tun wa nbe ẹni kan so ninu atẹjẹlẹ kan o yin bere lo ma nkoko le pe leta ani lo ma ngbe yen e lo ta lo le e ja tun wo lo mi awon okunrin ni kan pe abi ka ma pe won ba ti ka se list o list awon o ah to fun mi awon o hello hello e ko le sa ki lo ruko yin lati bele si pe wa kada pe ade lati bo sa lati badagri eh eh kini iriri ti yin sa e ba soro soki dadi okay fura yin mbole wa sun jo na je ko de ka gbo to ani mbole sun okay an gbo yin an gbo yin Network yin o je ka gbadun o to dere ki mo gbo so pe osu mefa je won osun le bo osu mefa eyin o le so ru e ko sun le o o ya ya ko lo wo ja na bo Faaji 106.5 FM bẹ̀ẹ̀ bẹ̀ẹ̀ lọ. Ẹni ènìyàn bíi. Kókó mo dá ti di.